him, ènìyàn gbogbo. you, the designer of every heart. Tó dẹ̀ létò fún ẹni gbogbo lábẹ́ ọ̀run. And you have a wonderful plan for all under heaven. Tó di pé kẹ́nikẹ́ni ó tó wáyé ló ti ṣètò ìgbàlà alẹ̀ fún. That before our emergence, you plan salvation for us. Olùgbàlà, Savior, olùdáǹdè wa, our Redeemer, bá wa pàdé lálẹ́ yìí. encounter us tonight. Kí ètí ayébáyé rẹ yẹn tó ti ṣẹ mọ́ wa lára, àwọn nǹkan tó ní lọ́kàn kó máa ṣí wọn payá fún wa. So that your eternal plan and purpose will be systematically Kírìn àjò unveiled wa to lọ us. sáyérayé níbi tí a máa gbé títí kó lè rọ̀ wá lọ́rùn. That our journey to eternity will be easier for us. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus Christ's name I pray. Dáníẹ́lì orí kẹta ni à ń lọ ní òní. We are sweeping to Daniel chapter 3 today. A pe àkórí ẹ̀kọ́ alẹ́ yìí tí a ti lè parí lónìí. Nebukadneza, ère wúrà Nebukadneza, ère wúrà Nebukadnezari, ère wúrà Nebukadnezari. Nebuchadnezzar's a golden image. Orí kẹta ìwé Dáníẹ́lì láti máa mú ẹ̀kọ́ yẹn, ṣùgbọ́n a máa mú díẹ̀díẹ̀. To be taken from Daniel chapter 3 in bits. Ibi tí a bá lè dé lálẹ́ yìí náà láti máa ṣíwọ́. A lè kọjá ẹsẹ̀ ìkẹta gan, ẹsẹ̀ ìkẹrin tá a bá fẹnu kàn. A We máa ṣe àlàyé. extend to verse 4. Bíbélì ló ń rò pé àbájáde àlá tí a túmọ̀ fún Nebukadnesari ló gbé ère orí kẹta yìí jáde. Many Bible scholars believe that the outcome of the interpreted dream of Nebuchadnezzar was the erection of this golden image. Ìṣe àti ìwà àwọn orílẹ̀-èdè tàbí kèfèrí ni láti máa bọ̀rìṣà. It is the culture and tradition of Gentiles to worship idols. Torí òrìṣà ní Israẹli fi lọ sí ìgbèkùn. And the Israelites went to captivity because of idolatry. Ọlọ́run dẹ̀ ní ète onígbá méjì fún ìgbèkùn Israẹli. God has two-dimensional program for the captivity of Israel. Ète fún Israẹli bí orílẹ̀-èdè. That is the program, the intention of God for Israel as a nation. Yàtọ̀ sí pé a jẹ wọ́n níyà, ṣùgbọ́n ète ọkàn rẹ̀ ni pé kórìṣà gan sún wọn. Apart from the fact that they suffered, God also wants to make them to be fed up of idol worshiping. Kán gbé ìpinnu jáde láti ilẹ̀ ìgbèkùn pé Olúwa Ọlọ́run òun nìkan ni Ọlọ́run gbogbo àgbáyé. That at the end of their captivity, they should conclude that only the Lord God Almighty is the owner of the whole universe. Ète kan náà ní láti lọ́kè ìfèrí sínú ètò ìgbàlà káwọn náà lè mọ̀ pé Olúwa Ọlọ́run òun nìkan ni Ọlọ́run. And another one is to integrate or engraft Gentiles into God's plan of salvation, that they also will be persuaded that only the Lord is God. Ó dàbí èdè tí bàbá Paul ń lò ní Róòmù orí kọkànlá pé ìjìnlẹ̀ Ọlọ́run, ọgbọ́n Ọlọ́run, àwa mẹ́rìndín Ọlọ́run, pé Ísírẹ́lì fọ́jú ní apá kan kí kèfèrí lè wọnú ìgbàlà. Ó ní ìgbà tó bá tó yá o, Ísírẹ́lì náà máa rí àánú gbà nípa orí ọ̀fẹ́ tí kèfèrí rí gbà. Now, just like what Paul said in Romans chapter 11, how the people of Israel became partially blind so that the Gentiles will be integrated into God's program. And later, God will definitely visit Róòmù orí Israel. kọkànlá
kí nǹkan tí mò ń sọ In kó lè Romans kalẹ̀. chapter Ẹ 11, jẹ́ ká gbé láti bí ẹsẹ̀ 26 Rome orí verse ìkọkànlá 26. Romans chapter 11. Rome. bẹ́ẹ̀ lẹ́ ó sì gba gbogbo Ísírẹ́lì là A ó gba gbogbo Ísírẹ́lì là. gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé Bẹ́ẹ̀ ni. ní Síónì ilé olùgbàlà yóò ti jáde wá yóò sì yí ìwà bí Ọlọ́run kúrò lọ́dọ̀ Jákọ́bù èyí sì ni májẹ̀mú mi fún wọn nígbà tí èmi ó mú ẹ̀ṣẹ̀ wọn kúrò nípa ti ìhìnrere ọ̀tá ni wọ́n nítorí yín bí ó ṣe ti ìyànfẹ́ ni olùfẹ́ ni wọ́n nítorí ti àwọn baba nítorí àìlábàámọ̀lé ẹ̀bùn àti ìpè Ọlọ́run nítorí gẹ́gẹ́ bí ẹ̀yin kò ti gba Ọlọ́run gbọ́ rí ṣùgbọ́n nísinsìnyí tí ẹ̀yin rí àánú gbà nípa àìgbàgbọ́ wọn. Ẹ̀yin rí àánú gbà nípa kí ni o? Àìgbàgbọ́ wọn. Kà síwájú kó jẹ́ kí nítorí Ọlọ́run ṣe gbogbo wọn mọ́pọ̀ sínú àìgbàgbọ́. Gbogbo ayé inú àìgbàgbọ́. Kí ó lè ṣàánú fún gbogbo wọn. Ó lè ṣàánú fún gbogbo àgbáyé. Ha! Ìjìnlẹ̀ ọ̀rọ̀ àti ọgbọ́n àti ìmọ̀ Ọlọ́run. Òyìnbó ẹ̀ rí i pé láti bí ẹsẹ̀ kẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ló ti sọ̀rọ̀ bí a ti fún kèfèrí láàyè ṣùgbọ́n ká má yọ o kèfèrí náà Olúwa náà tó máa gba Ísírẹ́lì là ẹ tẹ̀ gbé ní òyìnbó yẹn ní verse 25. Lest you be self-opinionated, Yes. wise in your own conceits. I do not want you to miss this hidden truth and mystery, brethren. Hardening insensibility as befallen a part of Israel, until the full number of the ingathering of the Gentiles has come in. Bẹ́ẹ̀ yẹn pé ojú fọ́ wọn kọ́lọ́hún lè kó kèfèrí kókó gbogbo orílẹ̀-èdè yòókù kókó wọn jọ sọ́dọ̀ ara rẹ̀ kán rí gbàlà kí àkókò kèfèrí kún ká kó wọn jọ sílé. Yes. And so all Israel will be saved. As Tí it Ọlọ́run is, bá parí ètò yẹn Ísírẹ́lì náà máa rí ìgbàlà. Bíbélì lẹ̀ ń kà. as it is written, the deliverer will come from Zion. Bẹ́ẹ̀ni. He will banish all ungodliness from Jacob. Yes. And this will be my covenant, my agreement with them when I shall take away their sins. From the point of view of the gospel, good news, they, the Jews at present, are enemies of God. Bí ọ̀tá ni wọ́n jẹ́ sí Ọlọ́run nígbà tá a kó wọn lọ sí ìgbèkùn kí àwọn orílẹ̀-èdè kèfèrí kan lè rí oore ọ̀fẹ́ gbà. Àkókò kèfèrí bẹ̀rẹ̀ láti ìgbà ìjọba Nebukadnesari. The kingdom of the time of the Gentiles started right from the kingdom of Nebuchadnezzar. So ìgbà yẹn lọ́lọ́run ti bẹ̀rẹ̀ sí náwó ìgbàlà kí kèfèrí náà lè wọnú ètò kan kúrò nídìí òrìṣà. God has started stretching forth his hands to bring in the Gentiles into the gospel Kódà and tí to a deliver bá them from fẹ́ mú idols. dáadáa gan a padà sílẹ̀ Egypt. But if we want to, we can still trace it back to their stay in Egypt. Torí Ọlọ́run mọ̀ọ́mọ̀ kó Ísírẹ́lì lọ sí Egypt kò ń ṣe wípé Ọlọ́run ò lè fún wọn ní ilẹ̀ kèfèrí tó wà ń gbà yẹn. God deliberately took Israel to Egypt. Not that God is incapacitated or powerless to give them the Ó Gentile ní ète nations. ó fẹ́ fún àwọn kèfèrí tó wà nílẹ̀ Kénáánì ní àǹfààní bóyá àárí gbàdà lára wọn ká tó dá wọn lẹ́jọ́. Ó tún ní ète láti ran Egypt lọ́wọ́ torí òun ní ìjọba gbogbo àgbáyé pé nípasẹ̀ Ísírẹ́lì kí a wó òrìṣà mọ́lẹ̀ ní Egypt káwọn ará Egypt kárí lára wọn tá wọnú ètò Ọlọ́run. He has it in mind to give time of grace to the Canaanites, whether we can see some that will be saved, and at the same time, through Israel, that God will demolish idolatry in Egypt so as to get some that could Ó gbójú sí seek to God. Egypt lára torí He Egypt focused on tóbi ní Egypt gbogbo ìjọba ayé because nígbà yẹn. Egypt was a dynasty, a strong Gẹ́gẹ́ bí a ti kingdom kọ́ in pé the world. Egypt la ti máa tọ́ ọmọ mi. Because a prophecy has come out that out of Egypt shall my son So be ibẹ̀ la ti trained. tọ́ Ísírẹ́lì dàgbà. And that was where Israel was Ibẹ̀ náà la trained. gbé Jésù lọ tá a ti tọ́ dàgbà. And that was where Jesus also was Gbogbo taken ohun to tó wà be lọ́kàn trained. Ọlọ́run ní gbogbo Bíbélì ní ètò ìgbà. All that are in God's plan is salvation, Kí kèfèrí kúrò nídìí òrìṣà kan gbọ́ Ọlọ́run gbọ́. so that the Gentiles will Kí depart from Ísírẹ́lì kúrò idolatry and nínú believe àìgbàgbọ́ God. kan gba Ọlọ́run gbọ́. That Israel should Gbogbo wa move wà away nínú from àìgbàgbọ́ unbelief. pátápátá. All of us are Kí buried gbogbo wa in kó lè rí unbelief, ìgbàlà. so
so that all of us will be saved. Róòmù orí kẹta ló ṣàyẹ̀ pé we are all guilty, gbogbo wa ló jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run pátápátá. In Romans chapter 3, he said that everybody under the law are guilty. Ṣùgbọ́n ìdáláre wá nípa Jésù Olúwa. But justification came through the Lord A máa Jesus. sọ wọn yẹn nígbà tá a bá tún padà sínú ìwé Róòmù fún ìdánilẹ́kọ̀ọ́ ìwé Róòmù lẹ́kùnrẹ́rẹ́. Ṣùgbọ́n ní àkókò yìí kó yé wa wípé kèfèrí jẹ́ abọ̀rìṣà paraku. Just assuredly know that Gentiles are idolaters. Kò lẹ̀ sùn tá à ń bọ̀. There is nothing they cannot worship. A rí nínú ẹ̀kọ́ ìjẹ́jọ́ wọ́n ń bọ ènìyàn. Human beings are deified, are Ẹ rí worshipped. pé wọ́n fẹ́ bọ Paul àti Bánábà. No, they want you to worship Paul and Torí Barnabas àkànṣe ìyanu ti pàṣẹ wọn. because of a special miracle performed through Ìyẹn ò them. ní jẹ́ àjòjì sí wa nílẹ̀ Yorùbá wa níbí And that tàbí ní should not be so Nàìjíríà. strange to us here in Yoruba land. Torí pé a ní ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run tí wọ́n ń bọ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ènìyàn ni wọ́n. We have so many gods worshipped in Yoruba land that are òkú human beings. ìṣàdá ọmọ èèyàn jagunjagun akẹ́kọ̀ọ́ lògùn. The god of thunder happened to be a warrior in the ancient history of Yoruba. Ṣàngó kìí ṣe àrá ṣùgbọ́n torí pé ó máa ń sọ̀rọ̀ iná máa ń jáde lẹ́nu ẹ̀ ó máa ń sán bí àrá lẹ́yìn ikú rẹ̀ asọ́dọ̀rìṣà kúnlẹ̀bọ. The same thing, the god of thunder happened to be a king and Wọ́n pọ̀ also bẹ́ẹ̀. a warrior, Wọ́n but pọ̀ was bẹ́ẹ̀. deified eventually. Tí à ń There bọ are so nílẹ̀. many of them. Kódà Yorùbá lè bọ iṣu tó bá tóbi akọ́ṣu wọn á sọ́dọ̀ Ọlọ́run wọn á máa And the bọ. Yorubas could worship a very big tuber of yam. Ẹ mọ̀ pé ká tó jẹṣu láwọn ìlú kan ní Nàìjíríà nípa lápá àṣàlẹ̀ níbí wọ́n á ṣọdún òrìṣà iṣu kan tó jẹṣu wọ́n ò lè jẹṣu lásán. You know, before a new yam could be eaten, there must be a dedicated festival Torí- to the god of yam. Ọlọ́run kan ló gbé iṣu jáde iṣu yàtọ̀ nínú oúnjẹ. Because yam is peculiar Wọ́n among gbọ́dọ̀ bọ all food òrìṣà items. tó gbé iṣu jáde So yẹn. they must worship the Oh, gods they or like idol Jésù. responsible for the production of yam. Ìlú tí mo ti ẹ̀ ti lọ school The place where I schooled tí mo ti lọ sí grammar school tí elementary, mo ti jáde grammar school secondary school, tí wọ́n bá ń fẹ́ ṣọdún Ògún if the god of táwọn iron is to aṣọdún be Ògún ò lè worshipped, jẹṣu. if the god of iron is not worshipped, nobody can eat new yam, Jọ́tà bá dẹ̀ máa at least celebrate ẹ̀ publicly. ní wọ́n máa ṣe yẹn òrìṣà babalóòṣà wọ́n á gbé The iṣu yẹn kalẹ̀ high priest, they will roast the yam. ọ̀bẹ tó máa fi gé iṣu yẹn The knife kò with gbọ́dọ̀ which gé lẹ́ẹ̀mejì the yam ìwé ẹ̀ náà máa will be gbé cut. ó dẹ̀ must be gbọ́dọ̀ cut gé iṣu yẹn once. wọ́n á gbé kalẹ̀ báyìí á gbọ́bẹ̀ yẹn lé It will put the ọwọ́ knife kan on it. á là á désàlẹ̀ It will cut it inspector àwa into wò two. ọwọ́ tọwọ́ ọ̀tún ògùdọ̀ ju tòsí lọ And the inspector will come and supervise that. tọ́ba ti wá wò pé The two ó gé iṣu sides yẹn must be déédéé equal. ó balance gbogbo ayé máa jẹṣu lọ́dún yẹn Then if the yam is ọdún ti fẹ̀. the two sides of the yam split it Ẹ̀hẹ̀n. of equal size, then that is a happy New Year yam festival. Mo wòran débẹ̀ gẹ́gẹ́ bí ọmọléèwé torí wọ́n fún alọ́lídé mo débi tí I wọ́n ti was gé there iṣu yẹn. because we were in holiday, and so I witnessed Kò it. sí school lọ́jọ́ yẹn rà. There was Gbogbo no wa school ní that day. every year kò sí school. So every máa lọ year wòran. there will be no school. Àwọn tíṣà wa gan ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ lùbẹ̀ ni wọ́n sọ Many of our teachers are native. So òrìṣà kẹlẹ̀ kí gbíngbíngbín nílẹ̀ Yorùbá. We have idolatry in Yoruba land very well. Mo rántí ẹ̀gbọ́n bàbá mi tí mo gbọ́dọ̀ ẹ̀ nígbà tí mo wà ní primary tí a bá bàbá ò tẹgbà tí wọ́n. I lived with an uncle, my paternal uncle, when I was tó kàn young. pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yẹn. He never believed those traditions. oko láti ń jẹṣu ní tiwa àti máa jẹṣu. We normally say, Tó bá come dẹ̀ and ní eat bọ̀ yam. àpò ọdẹ ní bàbá àpò He was ọdẹ an hunter. We put àpò ọdẹ ló máa fi iṣu sí a wálé. tuber of yam inside the bag. Ìyá ẹ̀ ní ìyá ẹgbẹ́ páàdì adẹ̀ tilẹ̀kùn kíṣìnì rẹ̀ And kíṣìnì he rẹ̀ will náà ti close máa his gún kitchen, he will yán. peel it Àti- and pound yam. kò kán. He was not concerned about those táwọn celebrations. bá aṣọdún yẹn nìkan ò lè jẹṣu. If the festival is not conducted, nobody will eat new yam. ó tún ní táìmù tó gbọ́dọ̀ kóṣù dé ọjà.
And it has a particular time that you can celebrate your Oh, tubers and of yam Oh, and then- in the market, even in this town. ó níbi ó tí iṣu bá ẹsẹ̀ jáde báyìí kò If, lè wọ ọjà if the newly yam ó níbi is tá máa out, kó su dé. you Torí o- cannot just take it to the òrìṣà kan market wà lẹ́yìn iṣu because there is an idol behind the yam tí wọ́n gbọ́dọ̀ bọ́. that they must worship. Olúwa ò ṣe o, Lord, we thank you. Olúwa ò ṣe o. Lord, we thank ṣé you. mo pé inú nǹkan tá a ti gbà wá nìyẹn? That is where we were delivered. Àbí ẹ ń bọ ṣúgà tó jẹ ṣúgà báyìí? Do you worship a yam or idol before eating? No. So bàbá yìí This man, nígbà tí wọ́n fi ìran yẹn hàn tán when after the revelation, the dream, ó dìde. he rose. Àbájáde nǹkan tá a máa gbọ́ lẹ́yìn ẹ̀ ni pé ó yá ère wúrà pátápátá látòkè dé sàlẹ̀. The outcome of the interpretation of the dream was to establish or erect a golden Ẹ má gbàgbé image. ẹ má gbàgbé ọkùnrin wólẹ̀ níwájú Dáníẹ́lì ó mẹ́sìn ó ní Ọlọ́run Dáníẹ́lì òun nìkan ní kẹ́nẹ̀. Don't forget that the man has confessed, as it were, before Daniel, that the God of Daniel is the only true God. Ṣé ó yẹ kó tún tẹ̀síwájú láti gbé ère kalẹ̀ kí wọ́n á bọ ère? Should he be the one to go forth to establish an idol to be worshipped? Á jẹ́ kí ẹ̀kọ́ Jésù máa yé wa. It nígbà will tí make a bá us dénú to máa. have the message of Ẹ̀kọ́ Jesus well driven ẹ̀kọ́ home. irúgbìn lẹ́bàá. The parable of the sower by the wayside. Ẹni tó gbọ́ ọ̀rọ̀ òun náà ń fayọ̀ gbà. He had the ṣùgbọ́n kò word and pẹ́. received it with joy. Irúgbìn lórí It has no àpáta. root in him. Irúgbìn láàrin ẹ̀gún. And that one Irúgbìn ní on ilẹ̀ the rere. rock and among the thorns. So And the one on ẹ̀rí- the good soil. Irú ilẹ̀ wo ni iṣẹ́ ìyanu tó múnú Nebukadnesari wárìrì foríbalẹ̀? Irú ilẹ̀ wo ni ẹ̀kọ́ yẹn bọ́ sí nínú ọkàn rẹ̀? From here you will be able to deduce the type of ground that the message that brought his confession of God as the only true God fell. So ẹ má bọ̀ sínú ẹ̀tàn oníwàásù kankan. A gbọ́dọ̀ bá àyàn gbọ́ ṣùgbọ́n ẹ má jẹ́ kí kinní kan pàápàá tí ìyanu bá ń ṣẹlẹ̀ lọ́wọ́. Ọlọ́run á gbà tiẹ̀ o. Ẹ má jẹ́ kí iṣẹ́ ìyanu kó fẹjú mọ́ yín láti bọ́ sínú ẹ̀tàn pé gbogbo ẹni bá ti rí ìyanu lórí ìgbàlà. Kò rí bẹ́ẹ̀ o. We should not be deceived or carried away, believing that all that receive God's divine miracles and go forth to confess God have actually accepted Ojúṣe Him. Ọlọ́run No, ni láti it is the wó duty iṣẹ́ of God to ìṣúná. destroy the work of the devil. Jésù wá sáyé kó lè pàṣẹ ìṣúná. Jesus came to the world to destroy the works of Ẹnìkan the gba devil. Jésù kò gba Jésù. Ọlọ́run lè pàṣẹ ìṣúná nípa Whether iṣẹ́ someone ìyanu believes ìrere. God, Jesus or not, God can still destroy the work of the Ọlọ́run devil lè in his life. fi àmì hàn. God lára can show ẹnikẹ́ni. signs and wonders to Lára anybody, ẹnikẹ́ni. on anybody. Ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí gbàlà. But it's not synonymous to salvation. Ọlọ́run lè ṣe iṣẹ́ ìyanu lára ẹlòmíì káwọn ẹlòmíì tẹpasẹ̀ rí gbàlà kó nǹkan má rí gbàlà. The miracle on somebody might bring in other people into Christ. Òun gan tó ń ṣiṣẹ́ ìyanu lára ẹ̀ ó lè má rí gbàlà. And the person and the recipient of the miracle might not even be born Kó again. táwa yíwa bí irúgbìn lẹ́bàá ọ̀nà àbẹ̀ irúgbìn lórí àpáta àti ẹ̀ mọ́ ibi tá a fẹ́ fi ti Nebukadnesari sí torí ó wólẹ̀ bẹ́ẹ̀ mo ti tẹnu mọ́ pé ẹ má jẹ́ kẹ́tàn mú wa pé kèfèrí kan dédé fẹ́ máa náwó fún wa òun mo ti máa sọ fún wa pé ẹ jẹ́ kán rí gbàlà ṣùgbọ́n eléyìí báyìí a lè blame Daniel torí ó ti jẹ́wọ́ gẹ́gẹ́ bí ó ti jẹ́wọ́ Olúwa kó tó máa gbéga ó lóun gbéga ó kẹ́wọ̀n sí lọ́rùn ó káṣọ sí lọ́rùn ó dẹ̀ fi sípò ọlá we can't blame him. He has no option than to accept those gifts. Now I do warn you that don't accept gifts and unnecessary materials from unbelievers who pretend to be part of us. Here we cannot blame Daniel because he has no option than to accept all those offers. After all, he has been serving in that office for long. Ọ̀gọ̀rọ̀ nínú ìtànràn fún àpẹẹrẹ Constantine bí a ṣe wo nínú history of the church Constantine ò gba Jésù ó lóun rà mí lójú afẹ́fẹ́ rí sign of the cross ó dẹ̀ sign of the cross tó lóun rí yẹn ogun tó fẹ́ jà ó borí ogun yẹn ó dẹ̀ dáwọ́ kán má máa pa kírísítẹ́nì kán má máa gbé kírísítẹ́nì kán má fìyà jẹ wọ́n ó dáwọ́ ẹ̀ dúró. For instance, there are similar cases in history. Like Constantine, he saw the sign of the cross in the air,
and he went to war and won. Because of that, he decreed that Christians should thenceforth not be executed or imprisoned. lẹ́yìn ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí wá ṣọ́ọ̀ṣì. After that, then he started coming to the church. kò dẹ̀ tí ì rí gbàlà. And yet, he was not born again. gbogbo rábàdẹ̀ fẹ́ rojú rere kọ́ ẹ̀ gbọ́dọ̀ wọ ṣọ́ọ̀ṣì. And anybody that wants to be favored by the man must come to the church. ara tu ìjọ kò sí jàkadì. So the church was comforted, no more bí òrìṣà ti persecution. wọnú ìjọ ni mò ń pàṣẹ. That was how idols entered into the church. ìgbà tó yá làwọn ọmọ ọlọ́run bẹ̀rẹ̀ sí rántí ọkọ wọn bàbá wọn ẹ̀gbọ́n wọn àwọn èèyàn ọlọ́run tó ti kú tí wọ́n ń ṣe ìrántí ọjọ́ òkú wọn. mo máa ń kìlọ̀ fún òrìṣà nínú ìjọ pàápàá ẹ̀yin oníbàdì àti ẹ̀yin anánibásì mo máa ń kẹ̀yìn nílọ̀ ó ti kó bá ìjọ rí kò yẹ ká tún wọnú ẹ̀ lẹ́ẹ̀kejì ká wá wọnú ìjọba aṣòdì pẹ̀lú òrìṣà. Now, eventually, the people whose loved ones has gone, he started doing the remembrance of the deceased eré one. wọn à ń ya And fọ́tò that's why nígbà yẹn I do warn bẹ́ẹ̀ you kí léèrè that kí ni you mo should pè not é. be very careful about the birthday celebration and anniversary. ẹni tẹ mọ ẹni tọkọ ẹ kú lọ́dún yìí lọ́dún bí nínú tán pa nípa ìyà o lè sọ pé ó ṣe àṣejù pé tó bá jẹ́ nínú ilé rẹ̀ nìkan bá gbé wá ṣọ́ọ̀ṣì kó dúpẹ́ adúpẹ́ o ìwé èṣí bàbá wa tẹ̀ wà láyé ó tẹ lọ ìgbà tó yá ni wọ́n ń gbé wá ṣọ́ọ̀ṣì tí wọ́n ń gbé ọdún yẹn wá ṣọ́ọ̀ṣì tẹ́ bá ti ń gbọ́ Saints Day nínú ṣọ́ọ̀ṣì ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn ìrántí ọjọ́ àwọn tó ti kọjá lọ ìjọ wa ń mú lọ́jọ́ kọ̀ọ̀kan má jẹ́ kí mi fagùn. Now, what we are saying that for somebody whose loved one passed away, he might do whatever he like privately at home. But eventually, those remembrances were brought into the church and titled Saints Day. That is, individual person must take at least a day of remembrance. ọjọ́ tí wọ́n gé Paul lórí ó wà nínú àkọọ́lẹ̀ ọjọ́ tí wọ́n ń pa ẹni ẹ jẹ́ ká ṣe ọjọ́ ìrántí tí Paul kú St. Paul's Day ọjọ́ ìrántí tí Pétérù kú St. Peter's Day ọjọ́ ìrántí Jòhánù St. John's Day gbà tán mú gbogbo ọjọ́ tán tí àwọn tán pa nípa ẹ̀yà kù náà wá mú November 1 All Saints. That is taken like Paul was killed, Peter. So we have a St. Paul Day, St. John's Day, St. Peter's Day. And when we discover that all days of the year had been filled up, now November 1 was taken as all other saints' day. bí a ṣe ní báde wọ́n ń pààyàn bí ẹni pẹran ni wọ́n ń pa kìsẹ́nì bí ẹni The pẹran ni Christians wọ́n were ń being gbàgbọ́ ìbàjẹ́ tó killed gbóná. and sometimes massacred. ẹ lọ ka history of the church tàbí kẹ́ lọ ka mo ti sọ fún yín Fox Book of Meters tẹ́ bá kà your brain will change. If you read the history of the church or Fox Book of ẹni ní Meters, abridge history of the church tóbi ìwé dẹ́ẹ̀dẹ́ ni but àwọn kan díẹ̀díẹ̀ wà tá a gbọ́dọ̀ mọ̀ irú there are eléyìí. certain things we ought to know. anniversary ọ̀bádé ọdún kèfèrí ni kí ni mo pè é. Anniversary and birthdays are Gentile ẹ ti tún gbọ́ celebrations. dáadáa nínú bíbélì In májẹ̀mú the láéláé Bible, Old Testament, gbogbo àwọn ọdún ìrántí bíbélì ó ń tọ́ka sí ẹnìkan ta ló ń tọ́ka sí. all Ew. the remembrance days, Ìgbà tí celebration Jésù in dé. the Old Testament, amútojú ọ̀nà they are indicators of Christ. fún But àpẹẹrẹ when Jesus came, all those ẹ̀ẹ̀mẹ́ta taken lẹ away. gbọ́dọ̀ máa ṣọdún mẹ́tẹ̀ẹ̀ta àjọ ìrékọjá Kristi àjọ ìkórè Kristi àjọ àgọ́ Kristi. 3 festival or time celebrations must be conducted. The Passover is talking about Jesus. The tabernacle is talking about Jesus, and the harvest of Pentecost is ẹ̀yin tí ẹ bá ìkàwé It's wa also about calendar of Jesus. redemption ẹ lọ túkà Go and read bá our tẹ ka the book, ìtúkà tẹ́ ẹ bá ìka calendar ẹ of lọ kà redemption. ẹ lọ kà ọjọ́ ìgbà tá ń ṣe àjọ ìrékọjá gangan ni wọ́n pa Jésù Ísírẹ́lì ò ráyè sọdún ìrékọjá lọ́dún yìí. It Bẹ́ẹ̀ was lọ́dún during the parẹ́, time of the Passover ó parẹ́, that the anniversary Jesus of was Passover parẹ́. killed. àwọn tó ń ṣe lónìí òrìṣà ni wọ́n ń bọ̀. And so Jesus put an end to continual celebration of Passover. lọ́jọ́ Pentecost Day of Pentecost, níbẹ̀rẹ̀ ìkórè lẹ̀ mọ́ balẹ̀ ìjọ lórí. beginning of harvest, ìgboro dàrú
àwọn that the àlùfáà Holy Ghost sájáde descended upon the disciples, wọn òrùjú wọn and pàpà ṣe the gàdàgàdà celebration was set in lákòókò yẹn disarray. gangan àdàlù There was a strong òkú disarray. tabernacle báyìí So no more ìyẹn tí lọ́jọ́ celebration. iwájú. Then tẹ bá the bẹ̀rẹ̀ Feast sí of mú wọn Tabernacle kankan, is coming gbogbo ahead. ọdún tán gbé kalẹ̀ fún wọn pé kán máa ṣe pátápátá ó ń tọ́ka sí Kristi tí a kàn mọ́ All the other tó feasts, jíǹde kúrò ní òkú. they are indicators of Christ crucified and risen. lórílẹ̀‐èdè ó dáa o orílẹ̀‐èdè bá ń In a nation, fún àpẹẹrẹ tí ẹ bá wo celebration ìrántí bí wọ́n ṣe parí ogun àgbáyé kínní ogun àgbáyé kejì. you look at Wọ́n lè how máa rán the àwọn First èèyàn and Second létí World pé War ogun èyí ṣe was nǹkan tó stopped. kórìíre báyìí. It might be a reminder to the people to abhor war. ṣùgbọ́n ọdún òrìṣà kèfèrí ló ní But ọdún idolatry ìrántí belongs to ọjọ́ the Gentiles. kèfèrí ló ní Remembrance, ìdí òrìṣà Gentiles. ló ti jáde. Everything ìgbà tí ìjọ emanates tẹ́wọ́ from gba ọdún ìrántí ó kó idolatry. ìjọba ọdún òrìṣà. When the church started, the remembrance and birthday celebrations, it led the church into idolatry. ìgbádùn tẹ́ ẹ bá ka ìtàn ẹ gbọ́dọ̀ mọ ìtàn. You must Ìtàn yẹn know náà, history. òun ni Nàìjíríà fi ń wó báyìí torí àmọ́ That's why ìtàn wọn. Nigeria is collapsing 98 faster. pages tí Martin Luther lẹ̀ mọ́ ara Ghana church ara àwọn nǹkan tó jáde lórí nìyẹn. Martin Luther ló kó wa yọ òun ní bẹ̀rẹ̀ Protestant náà fi gbé ní ó protest pé nǹkan tẹ̀ ń ṣe yóò bá Bíbélì mu. Martin Luther wrote 98 pages, a kind of thesis to negate the technical idolatry in the church. gbogbo ohun tó dẹ̀ mú jáde He was níbẹ̀ called a Protestant. Paul sẹ́ni wọ́n nù wé Róòmù yẹn olódodo yóò yè nípa. And his summary here is the just shall kì í live by ṣe nípa faith. iṣẹ́ Man is justified not by kì works. í ṣe nípa iṣẹ́ Not by ẹ̀kọ́ works. ẹ̀ nìyẹn. That was his teaching. Justification Gbogbo by ọ̀nà faith. ó máa ṣe promotion lọ láti purgatory sọnù rere. The issue of Gbogbo ọjọ́ òrìṣà pátápátá. gradually moving from purgatoria tí ara bá experience ti rọ̀ to wá the heaven kò is sí nǹkan against the tá a lè Bible. ṣe níbi òrìṣà mo ń bọ̀ bẹ́ẹ̀. Actually, when Gẹ́gẹ́ bí ìfàlà the ni mo church ní kó is yé wa. at ease, then Alárọ̀ they wọn. flow into idolatry. ẹ má ṣì mí gbọ́ o ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dáadáa. Thank God very well. mo máa ń jọ́sìn ohun tí mo fi ń I jọ́sìn do worship àwọn God ọjọ́ tí very mo well. fi ń jọ́sìn nínú ọdún pọ̀ gan. There are so many things with which to worship God. àjọjọ ń And gbàdúrà I nínú ilé. know ìgbà mi tún máa ń dá àwọn orúkọ kan tó dàbẹ́ ni pé níbi táwọn kankan ti tábà wá á ní kí n má máa dárúkọ yẹn síta kí n máa dá sínú. So gbogbo ọjọ́ every day I do thank God for what fún God has àpẹẹrẹ done. ní January 9 mo wọ Iléṣà ní 1974 mo ti fi jọ́sìn lọ́dún I yìí thank God for the particular day, January 9, that I entered this mo very ti fi jọ́sìn town. bá ti dárọ̀ bá ti jí láàárọ̀ kùtùkùtù bá sọ pé ìní kíní kan okùn orí mi á tú kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ Olúwa ó ṣe fún ọjọ́ báyìí báyìí ẹ jọ́sìn mi ò ní kẹ́ má I jọ́sìn mi don't náà say you jọ́sìn should not thank God for particular days or ẹ má significant sọ days in di your life, ayẹyẹ but don't òrìṣà make it a ceremony. ẹ má sọ di ayẹyẹ òrìṣà Don't make Are it you listening to me? to ẹ ceremony. jọ́sìn ẹ You dúpẹ́ can dáadáa thank God about oore kan tẹ́ ẹ lè ṣe èmi náà ń ṣe the only thing Mo ń ṣe good you dáadáa. can do. I do tó bá that. jọ́sìn tó bá mú ẹ lọ́kàn You worship God yọ very ọ̀pọ̀ ẹ well. bọ̀ gbò fi ṣe nǹkan fúnṣẹ́ Olúwa You tàbí kó can- fi ṣe nǹkan fáwọn èèyàn kan kó fi You gbé wọn can lọ́wọ́ dip sókè. your hand into your pocket and express it by giving Express or it. doing things for Express people your mind. or the church of God. tẹ́ ẹ bá ti gbọ́ pé àwọn orílẹ̀-èdè kan ń tóbi they give they give they give they Nations give that are great today, they they give. give they give and the less privileged oríṣiríṣi kan làwọn èèyàn ń yára wọn sọ̀tọ̀ fún pé People mo dedicate fẹ́ tọ́jú àwọn themselves bẹ́ẹ̀ lé mo fẹ́ tọ́jú àwọn for èèyàn bẹ́ẹ̀ lé certain philanthropic so you can and your exhibitions. ayọ̀ ẹ̀ á máa gbórí ẹlòmíì sókè Ọlọ́run á Your dẹ̀ máa joy tọ́jú should àwọn lift up some other people. bẹ́ẹ̀ kó jókòó kó pẹ́ màlúù jọ. But for you to kill cows and Are you celebrating your burial or what are you doing?
ṣé ìsìnkú ẹ ló torí ló àwọn ṣe kan lọ́wọ́ yẹn. àwọn kan máa ń sìnkú ara wọn gan tó There lọ are bí some people that wọn á ní wọn lè má rojú sí celebrate their funeral before they are wọn dead. ṣe 70 ẹlòmíì tó bá dé tí a ṣe dáadáa At 80, at 70, they celebrate it glamorously tó bá tẹ̀ lẹ́sẹ̀ gbé a ṣe gan torí àwọn lè má rojú sí ikú ẹ̀ kan tó lọ mú. because to him or her they might not have much time to So celebrate wash out him or her. Awólọ́wọ̀ wa tẹ lọ báyìí wọ́n ti ṣe bá dẹ̀ lọ́wọ́. Awolowo has died. That's People not annually wèrè. carry out, Ẹ̀ẹ́dẹ̀ lè blame conduct wọn his birthday. ṣe bá dẹ̀ Jésù ni. You can't blame Ìjọ them ń ṣe birthday because Jésù. Jesus' birthday is being celebrated. Ìjọ ló kó bá Muslim wọ́n ti ń ṣe ọjọ́ ìbí ànábì wọn kò sí nínú wọn ìṣe tẹ́lẹ̀. The Àwọn church iléyá. has moved the Muslim into Àwọn celebrating iléyá. the birth Àwọn ìtúnú àwẹ̀. of Muhammad. Ntàwọn. We know the Bẹ́ẹ̀. Eid Fikir and Kódà Eid wọ́n ti ṣe débi pé Fitil. ọjọ́ kìíní kàlẹ́ndà Islam ó ti wọ Nàìjíríà báyìí. Now the first day Kò of dẹ̀ the rí bẹ́ẹ̀ Muslim calendar àwọn ìlú bíi ti Islam has gan ti entered gbẹ̀lẹ̀ into kó ṣe. Nigerian Wọ́n ṣe. soil. Bí ẹnìkan Other ṣe sọ pé, countries never "You celebrate cannot it." be more Catholic than Pope. Kò sí ẹni tó lè ṣe ẹ̀sìn páàdì ju póòpù lọ. Alága nìyẹn. You cannot be more Islamic than Saudi Arabia. So ẹ kàn rí pé Ó ní o fẹ́ ṣe ìsìlámù tí ju a àwọn bá Saudi. ṣọ́ra bá a bá ṣọ́ra oníkálukú ibi tí èṣù ń gbé gbogbo ayé lọ ní ìdí òòrì. The devil is moving the entire world into Ẹ má gbàgbé, idolatry. òrìṣà ló máa kányìn tí aṣòdì máa jọba lé lórí. The Antichrist will Òun gan náà máa bọ̀ òun gan ni babalóòṣà tí gbogbo ayé á máa bọ̀. lure all the entire Gbogbo world ayé ló into máa bọ̀ idolatry wọ́n máa bọ̀ wọ́n máa because tẹríba fún wọn he máa will bọ̀. make the world to worship him. That's an idol. They will. So nǹkan tí bàbá yẹn ṣe níbí What this man did here, àṣeyọrí èṣù lórí ọmọ ènìyàn tí Jésù wá gbà wá ni. that's the success of the devil of man Láti kó from gbogbo where wa kúrò Jesus lọ́dọ̀ Ọlọ́run delivered ẹlẹ́dàá. us to lure us away from the presence Ẹ jẹ́ of ká ka God. ẹsẹ̀ kìíní sí ìkẹta. Let's read verse Dáníẹ́lì 1 orí ìkẹta. to 3. Ẹsẹ̀ Daniel chapter kìíní 3. sí ìkẹta. 1. nebukadnesari ọba Yes. sì yá ère wúrà kan etí gíga rẹ̀ jẹ́ 60 ìgbọ̀nwọ́ àti ìbú rẹ̀ jẹ́ ìgbọ̀nwọ́ 6 wọ́n sì gbé e kalẹ̀ ní pẹ̀tẹ́lẹ̀ dúrà ní ìgbèríko bábélì. Ẹ jẹ́ ká ló ń bẹ̀ yẹn. King Nebuchadnezzar made an image of gold 90 feet high and 9 feet wide and set it. Ìtumọ̀ tí mo ti fẹ́ máa fún olóyìnbó yẹn ti bá mi sọ. 90 feet high. and 9 feet wide. Ogun tó ṣọ́ọ̀ṣì o. Tọ́ bá torí ṣọ́ọ̀ṣì mo wà ń bí nígbà tó ń ṣe foundation rẹ̀. I think this church is 90 or 95 feet. Thank you very much. Látọ̀ ń yẹn níbi 90 feet. So tọ́ bá ń nà kalẹ̀ èrè yẹn gùn tó bẹ̀. The idol, the image was as long as the length of this church, so that the whole all eyes will be able to see it if it is erected vertically. How many feet wide? 9. 9 feet wide. Fífẹ́ rẹ̀. The width of the image Ogun tó Goliath. is 9 feet. Gbogbo ẹni tó bá ga jù ṣọ́ọ̀ṣì pátápátá kó jẹ́ 6 feet 1 àbí 6 feet 2. Tó bá The ga jù. tallest person here should be, Kò tẹ́ sí torí ọ̀pọ̀lọpọ̀ it ẹnu should not be ọ̀nà up to wa. 7. Ọ̀pọ̀lọpọ̀ ẹnu ọ̀nà wa 6 feet ni. Ẹ̀rá dẹ̀ bẹ́ẹ̀dì tá a dẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wa máa ń lò bẹ́ẹ̀dì 6 feet ni. Ẹ̀dẹ̀sẹ̀ nígùn tó. And the length of our bed is usually 6 feet Agùn tó. or thereabout. Tó bá ṣàkójù pátápátá tó bá rí kó fẹ́ wọ́n ti ṣe mattress 7 feet by 6. Torí àwọn kan gùn wọ́n ti It ṣe is 7 now feet. out. Tó kẹ́dẹ̀ wàá wo bí mattress gùn tó yẹn. Ìbú èrè yẹn ẹ̀rì bó ṣe fẹ̀ tó. Dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́. We know the breadth of Gbogbo that rẹ̀ very pátá. Kí image. ni wọ́n fi ṣe? And the entire image was made of Àwọn yẹn lè gold. máa kọ̀ǹtẹ́sì o pé bóyá ṣe ni wọ́n da wúrà bò ó ṣùgbọ́n wúrà ni gbogbo ayé rí níbẹ̀
Well, some people might say maybe it was mi ò overlaid dẹ̀ fi by gbogbo ara gbà á. Ṣé ni wọ́n ta wúrà bò? gold, but Mi ò fi the gbogbo whole ara truth gbà á is ni pé gold. wúrà wà ń gbà yẹn tán lè fi ṣòwò tán máa bàbá yìí àti ẹ̀gbéraga wọn mọ gbogbo nǹkan tí Solomoni fi wúrà ṣe ni. I am not. I don't want to believe that. Yeah, the image was wooden but overlaid with Ẹ má gold, dẹ̀ gbàgbé because we gbogbo have wúrà tó plenty wà of ní Jerusalem golden ní vessels Nebukadnezari there. kó. Remember that all the gold Oko in pátápátá. Jerusalem was taken to Babylon, so we have sufficient, more than enough gold there. Then, so everything could be of Mi gold. ò fi gbogbo ara gbà pé ṣe ni wọ́n ń gbẹ́gi léèrè tán wá da wúrà I bò. don't believe that it was only overlaid by gold. Whichever n ta àfojúrí ni èrè kí ni mo pè é kí ni mo pè é o. Ẹ jẹ́ kí n sọ kó yé wa dáadáa torí ọ̀rọ̀ yìí tí a bá fi yéra wa ènìyàn nínú ara wípé padà sí di òrìṣà. I have to explain explicitly here because human being doesn't delay in going Ẹ back padà to their sí yesteryears. Genesis 32 ní àkókò tó le gangan tí a rò pé kò yẹ kí Ísírẹ́lì dánrú ẹ̀ wò ni wọ́n dán wò torí kókó kan péré Mósè pẹ́ In lórí Exodus òkè. chapter 32, even when we never expected idolatry from Israel, that was when they did it. lẹ́yìn Because iṣẹ́ Moses ìyanu delayed. tọ́lọ́run ṣe nílẹ̀ Egypt Despite all the miracles performed in Egypt by lẹ́yìn God, iṣẹ́ ìyanu òkun pupa what of the one at the Red Sea? lẹ́yìn pé Ọlọ́run ń bọ́ wọn That- lẹ́yìn ọwọ́ iná àti àwọ̀ sánmà lọ́sàn-án àti lóru. God fed them without any cultivation. And despite the overshadowing them with the pillar of fire and cloud by day and night. Wọ́n jọ ń jẹ kí mi lo èdè Jésù olùgbàlà wọ́n ń jẹ àkàrà láti ọ̀run wá. They eat angelic food from heaven. Ó yẹ kéèyàn ó bẹ̀rù They should tremble before God. ṣùgbọ́n síbẹ̀ Yet, nígbà tí Mósè pẹ́ lórí òkè when Moses delayed sáré kà á. on the mount, sáré kà bí àkàkọ́ Exodus pẹ́sẹ̀ chapter ẹ jẹ́ ká 32. sáré kà á. nígbà tí àwọn ènìyàn rí pé Mósè pẹ́ láti sọ̀kalẹ̀ tí orí Mósè òkè pẹ́ wá láti ṣe kéne. láti sọ̀kalẹ̀ tí orí òkè wá àwọn ènìyàn kó ara wọn jọ sọ́dọ̀ Árónì wọ́n sì wí fún un pé dìde dá òrìṣà fún wa tí yóò máa ṣáájú wa lọ bí ó ṣe ti Mósè yìí ni ọkùnrin nì tí ó mú wa gòkè láti ilẹ̀ Íjíbítì wá àwọn kò mọ ohun tí ó ṣe é. Now, when the people saw that Moses delayed to come down from the mountain, the people assembled about Aaron and said to him, "Come, make us a God who will go before us. As for this Moses, the man who brought us up from the land of Egypt, we do not know what has become of him." Árónì sì wí fún wọn pé ẹ kọ́ òrùka wúrà tí ó wà létí àwọn aya yín àti ti àwọn ọmọkùnrin yín àti àwọn ọmọbìnrin yín kí ẹ sì mú wọn tọ̀ mí wá. Aaron answered them, "Take off the gold earrings that your wife, your sons, and your daughters are wearing, and bring them to me." Gbogbo àwọn ènìyàn sì kan òrùka wúrà tí ó wà létí wọn wọ́n sì mú wọn tọ̀ Árónì wá. So all the people took off their earrings and brought them to Aaron. Wọ́n sì gbà wọ́n lé ọwọ́ wọn wọ́n sì fi ohun ọnà fífín ṣe é nígbà tí ó sì dá lé àwòrán ẹgbọrọ màlúù tán wọ́n sì wí pé Ísírẹ́lì wọ̀nyí lé òrìṣà rẹ Ẹ wò ó. tí ó mú ọ gòkè láti ilẹ̀ Kí ni Íjíbítì wọ́n wá. fi ṣe ẹgbọrọ màlúù yẹn? Mo ní kí ni wọ́n fi ṣe? wúrà Wọn ò ní fàdákà wúrà. gold was also used for that golden calf. Wọ́n dẹ̀ mọ́ ó dàbí màlúù. It was like a calf, like a. Ẹ má gbàgbé bó ni wọ́n ti mú màlúù bébọ wá. Where did they take Ilẹ̀ the Egypt worship ni wọ́n ti rí. of calf Ibẹ̀ ni wọ́n ti rí i. or cattle? Is from Egypt. Ẹ kíyèsí èdè ńlá kan bẹ̀. nígbà tí Árónì sì rí i Mo bọ̀ mo padà sẹ́yìn ni èdè ńlẹ́ tí mo fẹ́ kẹ́ kíyèsí ni pé nígbà tí wọ́n rí i pé Mósè pẹ́ When they discovered that Moses delayed, wọ́n ní ọkùnrin yìí that this man tó mú agòkè wá. that brought us out of Egypt, Àmọ́ nǹkan tó ṣe. we don't know what might have ibi tó happened to yà sí. him. Where he went, Dìde rise up, dìde rise.
ìgbà tẹ́ bá kàtàn yẹn désàlẹ̀ mọ̀ pé kéèkàn ṣe dìde lásán wọ́n kó Áárónì ní pápá mọ́ra. How can Aaron be an idol for them? Aaron bọ́n ṣe ń pe Mósè báyìí ló ń sọ̀kalẹ̀ bọ̀ tán ní arákùnrin rẹ̀ ń bọ̀ gbogbo iṣẹ́ ìyanu tán máa fi hàn ojú ẹ̀ ló ṣe. For Aaron to have compromised, they would have torn him asunder anyway, according to him. Wọ́n á fà ya tí ò bá ṣe. They stormed him terribly. Torí ara kan Mósè gan pé Áárónì kí ló dánwò yìí. Moses accused Aaron for misleading the people. Ẹ rí i pé Ọlọ́run ò bá Áárónì jà. Here, God didn't fight Aaron anyway. Àwọn ọmọ Léfì ọ̀hún gan ló tún yẹ iṣẹ́ ìgbàlà tó jẹ́ kí Ísírẹ́lì yọ. God worked out salvation through the Levites eventually. So ẹ má gbàgbé. Don't forget. Tí a bá tẹnu mọ́ ẹ̀kọ́ yóò ní yé wa. Don't emphasize it. Pé Jésù pẹ́ dé. Jesus is indefinitely delayed. Ó dẹ̀ ń pẹ́ sí. So is indefinitely delayed. Ó ti wá ń dàbẹ́ ni pé Jésù ò ní padà wá mọ́. It appears as if Jesus will not come again. Ọkàn tí àwọn ìjọ àkọ́kọ́ fi gba Jésù pé Jésù ń bọ̀ òun ló fi jẹ́ pé ìjọ Tẹsalóníkà fẹ́ dáràn lé lórí táwọn kan ò yí ṣiṣẹ́ pé Jésù máa dé Jésù máa dé Jésù máa dé. The mind with which the first generation church accepted the coming of the Lord Jesus, right, was so strong and imminent in them that even the Thessalonian church almost abandoned their secular job. Ignorance máa ń wọ o ṣùgbọ́n kì í ṣe wípé ká tó wá ṣàṣetù torí fún àpẹẹrẹ nígbà táwa náà gbàgbọ́ àwọn generation tá a bá nù gbàgbọ́ kó tó di pé àwọn kan wá kó àṣìṣe wọnú ìjọ. There might be ignorance there, but even during our own time, torí àẹ́ralẹ̀. Because we did not buy a plot of land, because we believe that Jesus might come before you build a house. Bàbá tí a lọ sí quest some weeks ago yìí, he laboured, he never got a single house. Kò tí ẹ̀rọ kò rórí. The man we went to bury some times ago, he laboured a lot and he never bought a plot of land. It was ìgbà tá a lọ ṣe sọjí nílé ẹ̀. It was when we went to do 2009. Open air in front of his house. It was then I got to know that the house the man was living was not built by him. It was later I went there. Bí àyìnbá ti lé wájú tán, mo lọ bẹ̀ tí mi bàbá sọ̀rọ̀ níbẹ̀. It was later I discovered, and I told him àgbàlagbà ló máa ń súre fún ọmọ kékeré. That the elderly one prays for the younger. Ṣùgbọ́n nílànà Bíbélì. But according to the Bible, ọmọ náà máa ń fi àdúrà ran bàbá ẹ̀ lọ́wọ́. The younger one could help the elderly. Mo mọ̀ yín dáadáa. Yeah, I know you very well. Mo mọ̀ bẹ́ẹ̀ ṣe lu ayé yín. You know how you use your life. Mo dẹ̀ mọ̀ tó bá jẹ́ pé ẹ fẹ́ kọ́ ẹgbẹ̀rún ilé ẹ̀kọ́. That if you had wanted to build 1,000 houses, you would have done that. I say God has saw the mind with which you work for Him. In a very short time. We move you away from this place in a very short time. And you go into your own, you're going to live there. And the man, agreed with me. And to God be the glory. The children of God arose. They arose. Before you know it, the house was built and he was there. And he remembered. Went there to greet him. What am I saying? Ignorance because of ignorance, we might miss something. You say Jesus will come. Instead of going to university, you say that Jesus might come. But if Jesus meets you in the university, it doesn't disqualify you from going to heaven. It doesn't disqualify you. If you buy land and you... If the building is in progress when he comes, that's not your business. You go away. Wherever he meets you, just the canted word. Alàgbà bàbá Ògúnníran. Kò sí bí a ṣe ní ṣàṣenù láyé. There is no way you will
not labor ó ní ṣùgbọ́n in vain. ká kàn máa bẹ At lọ́hùn least ká má ṣe àṣenù rẹ̀. percentage. But all we pray for is that it will not be too much. kò sí bó o ṣe ní wàá máa ṣe kéde kan anticipation pé o fẹ́ o lè gbìn sàn kì í ṣe gbogbo ọ̀sán tó bá gbìn ló máa ká. You might plant o some lè jẹun gbogbo cash tán. crops that Ẹ̀wọ̀n pé you will not eventually tẹ́ bá rí ibi tán ti ń participate in sunkún all. tẹ́ bá rí ibi tán ti sunkún tó kú bá kú nílẹ̀ Yorùbá àwọn ẹ̀dẹ̀ jẹ́ ń bẹ̀ o ẹ̀dẹ̀ jẹ́ ń bẹ̀ o ẹ̀jẹ̀ púpọ̀ See o where people mourn àní the kò jẹ́ dead. díẹ̀ sí o. They will say that the man Tòkùtò labored, tán máa he ń tò never nìyẹn. enjoyed his labor, the fruit of Tòkùtò. his labor. tó bá ń sọ pé Jésù ń bọ̀ Jésù ń bọ̀ Say Jesus is coming. Jésù ń bọ̀ o kọ́ṣẹ́ o lọ sùkúù You o now kàwé o you níṣẹ́ don't lọ́wọ́ learn Jésù ń bọ̀ o lè ló any máa jà artisan o. work. You don't go to school. You will eventually become a thief. bẹ́ẹ̀ kí wá ń ṣe wá wípé nísìnyí pé torí Jésù pẹ́ káwá àbádàn ìjọsìn ká àbádàn ojúṣe wa iṣẹ́ kan ṣoṣo ẹnìkan ló ń kọ̀wé kan mò ń kà láàárọ̀ yìí oyè mi tún ṣí para pé iṣẹ́ tí a gbélé Ádámù lọ́wọ́ nínú ọgbà pé kì í ṣoko ríro gan pàtó pé iṣẹ́ ìjọsìn ló gbélé lọ́wọ́ pé nàmbà wánù iṣẹ́ ìjọsìn tó ṣe ni pé ó sọ gbogbo ẹranko ní òru. Now, somebody wrote a book. I read part of it this morning that the greatest job given to Adam in the garden is worship. pé ìjọsìn ni wọ́n pè wá By sí. giving name to all those animals is adoring God. pé ìjọsìn lọ́lọ́run pè wá sí. God invites us Jésù to ń bọ̀ worship. Jésù ń bọ̀ kó wá gbé àjàgà rẹ̀ sílẹ̀ kó wá gbé àjàgà ayé ìyẹn la gbọ́dọ̀ ṣe. That Jesus is coming should not debar you from yoking yourself with God's work. tó bá ti bọ́ àjàgà sílẹ̀ tó gbé àjàgà ìnira tó ń lé ìkan lọ tó ń lé oyè lọ tó ń lé orúkọ lọ ó rọrùn nìyẹn rọrùn. If you abandon the work of God, the service of God, the worship of God, and Tó jẹ́ pé- and continue to Chairman, pursue worldly kí ló máa ń titles sọ̀yàn di abọ̀rìṣà and kí ló máa ń worldly sọ̀yàn di affairs, abọ̀rìṣà ojú kékeré máa fún ọ ní gbogbo nǹkan wọ̀nyí tẹríba fún mi. Are you listening to me? òrìṣàdé nìyẹn. You want to have things at the expense of God. ẹlòmíì àní kóhun téṣù bá fún un níṣẹ́ wọn á ṣe. Well, idolatry simply means getting things at the expense tó of bá ti your dé sí pé Christian life and God. kó lówó lọ́nàkọ́nà ẹ̀mí òrìṣà ti wọlé o máa tẹríba fésù. If you want to get money at all costs, there's no way you will not bow down to the devil. o fẹ́ kọ́lé lọ́nàkọ́nà o máa sin èṣù. If you want to build Wá a sí house at all costs, bó o jalè you are going to wà accept the pààyàn devil. bó You lọ́nà don't steal, torí ọ̀nàkọ́nà ni you can ọ̀nàkọ́nà ni or carry out ritual. ó dẹ̀ wà nú èèyàn And it is in man intrinsically pé kán mọ̀ wá wà nú èèyàn wà nú èèyàn. forward our tó o bá ego to be Jésù known. pẹ́ dé tó o bá ti gbéra ẹ sórí òkè òrìṣàdé nìyẹn. You ó ti exalt dòrìṣà yourself, that is idol. ó dòrìṣà kúnlẹ̀ bọ̀ ó sọ̀rọ̀ ẹ̀dọ̀ ọlọ́run. You made yourself God. má jẹ́ ká kó gbó sí ọ̀sáàpò. Don't allow people to push you àwọn against òjíṣẹ́ God. ọlọ́run gan tó bá ti ń pọ́n wá lé ọkàn yẹn ló ṣe pàtàkì ọkàn tó fẹ́ gba ìpọ́nlé yẹn pẹ̀lú ìrẹ̀lẹ̀ bí mo ní kó ṣe. Even ministers should accept adoration ojúṣe with àwọn all ọlọ́run trembling nìkan yẹ wá sí before kan bọ́lá God. fún wa. The church can, má sọ̀rọ̀ àrẹ dòrìṣà honor us, ọdún ní sọ̀rọ̀ àrẹ but dòrìṣà. don't make yourself an idol. ṣé mo pé nǹkan tó bá yẹ ẹrọ́dù jẹ́ nìyẹn ohun ọlọ́run nìyẹn That's what ẹ̀dẹ̀ killed jẹ́ the hero. áńgẹ́lì kan ló kọ lẹ́kọ̀ọ́. Say, this is the Ó wà voice nú of èèyàn. God. ohun tó wà nú èèyàn téèyàn fẹ́ dà gbogbo ni wọ́n fi dán Jésù wò yẹn ẹ̀ta péré ni tó wà nú gbogbo wa pátápátá all human on earth òun náà fi dán Jésù wò yẹn. The intrinsic attribute of tí a man jẹ was tí a lò, three intrinsic attributes. àti ọ̀rọ̀ orúkọ kán mọ̀ wá kí gbogbo Was ayé actually mọ̀ wá what with kán Jesus mọ̀ wá was tempted. wà nú èèyàn. You want to be known. You want to prove òun lè yourself fi máa that you rí are pé there. tí èèyàn ẹtẹlómi ò bá tí ì lówó tí ò bá tí ì rí nǹkan ẹ ní mọ̀ á lè mọ̀ wá ẹ. That's ẹ why mọ̀ you wá see, èèyàn if nígbà tí someone ṣéènì bá ti ń dọ́wọ́. has not got money, you will not know the totality of his life. Or when money So- comes in,
Jésù ń bọ̀ ó The máa dé o. solution sets in. Jesus is coming and he will come. Kódà bí ayé ṣe ń lọ sí ló ń lé sí tí ìjọ ń gbàgbé pé Jésù ń bọ̀, ìjọ ń gbàgbé pé Jésù ń bọ̀. In fact, the more complex the world is becoming, the church is losing the sight that Jesus comes now. Títí wọ́n fi máa wọnú ìjọba aṣòdì Till kò tí ì lè dé. the world entered into the kingdom of Antichrist. Ṣé mọ̀ pé ibi tó ń lágbára nínú ìtẹ̀ràn la dé lọ́wọ́lọ́wọ́ nínú ayé báyìí. In fact, we are the climax of the world history now. Nínú ètò òṣèlú, nínú ètò ọrọ̀ ajé. Politically, tó lágbára la dé. economically. That's where we are now. Kò dẹ̀ sí nǹkan tí gbogbo rẹ̀ fẹ́ sorí sọ́jú òrìṣà. Kí ni mo And pè? everything will end in idolatry. Ẹ̀ẹ́rì ilé òrìṣà, ohun iṣẹ́ òrìṣà wà lẹ́sẹ̀ kẹfà. Wọ́n jẹ, wọ́n mu, wọ́n ṣe kẹ́ni. And in idol worshiping, people will eat, drink, and play. Ibẹ̀ ni ilé àgbèrè. Ibẹ̀ ni tó bá ti yó tán, àgbèrè ló kàn. And after dancing and celebration, you enter into immorality. Ẹ tún rí Jeroboamu ọmọ Nebati tó kó Ísírẹ́lì ṣìnà. Ère wúrà náà ló gbé kalẹ̀. Even Ère wúrà náà ló Jeroboam, gbé the son kalẹ̀. of Nebat, that misled Israel, also established a Ẹ̀ẹ́rì lẹ́kẹ̀ẹ́ golden ní àwọn ọba image. orí kejìlá. Ère náà ló gbé kalẹ̀. Ó gbé kan ní Bẹ́tẹ́lì. Ó ṣe méjì. Ísírẹ́lì ó pọ̀jù fún ọ láti lọ sí Jerusalem láti lọ jọ́sìn. Ó pọ̀jù fún ọ. Lẹ́ni tọ́lọ́run yẹ́ sí téèyàn Ọlọ́run ní nǹkan méjìlá. Ó kó mẹ́wàá tá lọ́rẹ. Ó kó mẹ́wàá wá yẹn ó dẹ̀ dànù. Ayé wa ò ní dànù. Ọlọ́run ní Nebuchadnezzar, nǹkan méjìlá. Ó kó mẹ́wàá lé lọ́wọ́. Ẹni tó dá májẹ̀mú fún gan tó súre lé lórí ó fi méjì lé lọ́wọ́. Dáfídì tó ní ẹni bí ọkàn mi ó kó méjì fọ́mọ rẹ̀ ó kó mẹ́wàá fún ọ pé lọ́ọ́ máa ṣe bó ṣe wù ọ́. Òun náà dẹ̀ wo mọ́lẹ̀ ẹ̀ ní wóṣẹ́ Olúwa mọ́lẹ̀. Orí ọ̀fẹ́ lẹ rí gbà tẹ́ bá ti ń rẹ́bùn gbà o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn tá à ń fún wa orí ọ̀fẹ́ là ń tàlé wa lórí. Má wo mọ́lẹ̀ má kó onídìí ẹ̀kọ́ má wo mọ́lẹ̀ o má wo mọ́lẹ̀ o. Ó jìyìn iṣẹ́ ìránṣẹ́ rẹ o má wo mọ́lẹ̀ o má wo mọ́lẹ̀ o ẹ̀bùn ni o afún ọ ni o wọ́n lè kó mẹ́wàá lé ọ lọ́wọ́ wọ́n ní kó o lò ó fáǹfààní ìjọ fáǹfààní àwọn ọmọ Ọlọ́run ẹ̀bùn ni o ẹ̀bùn ni o. Jeroboam, the son of Nebat, who was absolutely unqualified to be given 10 kingdoms out of 12, he messed up everything. Having forgotten that those things were given to him not on merit, but by the grace of God. And he made two idols, one in Dan and one in Bethel, to restrict Israel from going to Jerusalem to worship. The same thing, you are today, whatever God is giving to you, remember they are gifts, not your own. And so make use of them for the benefit of others. Tí ẹ̀bùn rẹ ò bá ti jẹ́ kéèyàn jọ́sìn sọ́lọ́run tó kó wọn kúrò níbi àgbélébù tó kó wọn kúrò níbi àjíǹde tó kó wọn níbi pé Jésù ń padà bọ̀ ó ti ṣẹ̀bùn lò ó gbẹ̀bùn èṣù. If your gift doesn't bring people to Jesus right, make them to worship God and walk with the Lord Jesus, believe in the death and resurrection of the Lord Jesus, but rather takes them away or far away from Christ, that gift has been overtaken by the devil. Ẹ̀bùn agbọ́dọ̀ máa gbé Jésù sókè. Your Kó gift máa gbé must àgbélébù sókè. continually exalt Jesus Kó máa and sọ the iṣẹ́ tí cross. Jésù ṣe káwọn èèyàn máa láyọ̀ kó máa láyọ̀ nínú ẹ̀bùn rẹ kó máa láyọ̀ ìgbàlà kó máa lálàáfíà nínú ìgbàlà. People should rejoice and be saved under Kéde ju the ayé wọn administration lẹ̀. of your gift. God's purpose, Jesus' purpose is to make disciples of all nations. Tí ẹ̀bùn náà bá ti mú ṣan pèsè ọmọ lẹ́yìn ó lẹ́bùn. If your gift doesn't make disciples of people, then the Oh, gift level. is being overtaken by the devil. It must touch lives, draw people to Christ, make them disciples. Ìmọ́lẹ̀ ni ẹ̀bùn wa gbọ́dọ̀ jẹ́ tó máa mọ́lẹ̀ sínú òkùnkùn àwọn èèyàn tí àwọn èèyàn ó fi tọ̀ Jésù wá. Tó bá ti kú ọ̀nà yẹn òrìṣà kẹ́díkẹ́dì. Anything different from that is basically idolatrous. Káwá dájọ́ ayẹ òrìṣà kádájọ́
anniversary kalẹ̀ ìgbà tó bá yá lẹ̀ ẹ̀ pọ́n mi wá. If we begin anniversary bẹ́ẹ̀ bá celebration, ṣọ́ra pẹ̀lú oríṣiríṣi program. eventually you bring Go out water. to the world and preach. Oríṣiríṣi program tó ń gbé kalẹ̀ nínú ṣọ́ọ̀ṣì òrìṣà ló máa kẹ́yìn rẹ̀ mi ò ṣe pé. There are many programs in the church òrìṣà ló today kẹ́yìn rẹ̀. that we end in idolatry. Go out to the world. Ẹ lọ sínú ayé ẹ lọ wàásù sí wọn. Ọtí Jésù kọ́ wa. That was what Jesus Raise taught people us. up, send them out. Raise them up, send them out. Ẹ bójútó àwọn èèyàn, ẹ kọ́ wọn, kẹ́ẹ̀dì ẹ̀dá wọn sí gbòòrò láti jèrè ọkọ̀ Tí fún mo bá Kristi. ń sọ pé mo fẹ́ káwọn ọmọ yín gba Jésù, mo If I fẹ́ kán say dọ̀rùn I ayé want wọn your dá. children to be born Ṣé ẹ ti gbọ́? again, We will send them out to the nations. Are you listening to me? a fẹ́ rán wọn jáde sí gbogbo Send them out orílẹ̀-èdè. to the nations. Ẹni tó the largest church in Ukraine, ìyàwó ẹ̀ Elisha Grand School bí ló ti jáde. Classmate Bọ̀dá Kúnlé Fádèyí ni. Elisha Grand School bí. The largest church. Àbí mo parọ́ sà. Ukraine. Ọmọ Nàìjíríà. Ìjọ tó tóbi jù ní ilẹ̀ Russia, Ukraine. Ni. Ọmọ Nàìjíríà ń bí Kò ni. dẹ̀ dọ̀hún bí ẹni lọ kàwé náà ni ẹni lọ ṣe Ó náà lọ ni. kàwé náà lọ́wọ́ ọjọ́ Kò bí dẹ̀ ẹni lọ gbàgbé ṣiṣẹ́. ẹ̀bùn rẹ̀ gbègbè tó wà And lórí he rẹ̀. went there You and send them God out. blessed. Send them out to minister, to do the work of Àrùn God. wọn jáde gẹ́gẹ́ bí ìránṣẹ́ Wọ́n Ọlọ́run. á powó o ṣùgbọ́n kì í ṣòwò náà wá pa láyé. They will get money, but their life is not solely on money. Ẹ bá aṣọra kan gbẹ́ná kún òkúta kan níwájú ṣọ́ọ̀ṣì. They might consecrate a certain stone or rock in front of the house. Ọlọ́run á ràn wá lọ́wọ́. May Ẹni the pé Lord ìjọ ń help lọ us. The fast church to is idolatry, keeping up very the fast. stage into Ìgbà tí idolatry. ibi tó burú tán sí nígbà táwọn tiẹ̀ lè kúnlẹ̀ gbàdúrà kan gbà àná ẹ̀sìn ọ̀dọ́ Lagos àwọn mi ṣe ògìgùn gidi láti ṣiṣẹ́ ìyanu ògìgùn gidi. Even the church is being lured into Ẹni pé ìgbà kan wà tó jẹ́ pé spiritism, torí pé àwọn òjíṣẹ́ Ọlọ́run magic, kan lè gbàdúrà bí magic. àbíkán ti gbàdúrà kẹ́nìkan ṣubú àwọn kan lọ mú ṣoògùn rẹ̀ àwọn mi fèkì ẹ̀ pé Some people now wọ́n ti ọ lulẹ̀ wọ́n bá ti ọ lulẹ̀ Some people now anointing to push you down. get rings and talisman so that when they lay their hands on you, you will fall down. Wọ́n ṣe débi pé ọba fẹ́ kúnlẹ̀ gbàdúrà aláǹgbá jáde lára ẹ̀. Sometimes ọjọ́ lágbà tó jáde lára ẹ̀ ìlú àbá ọ ògìgùn náà dẹ̀ ṣe tálágbá fi jáde lára rẹ̀ Satan might come ìlú out àwa of bá your ọ. body, then you'll be afraid. Ọkúnlẹ̀ gbàdúrà gbàgbàgbà kẹ́yìn mẹ́rin ẹ̀yìn mẹ́rin jáde ẹ̀yìn. And people want to pray for you. If want to pray for you, and 4 eggs will roll out of your body. Ẹ̀yin ọmọ Ọlọ́run Children of God, bẹ̀tẹ̀ rí i pé inú òrìṣà láti dìde. remember Be cautious we of it. have Má our gbàgbé, origin má in gbàgbé. idolatry. We have There is a our- temptation to go back to where you come from. Ṣé ẹ wá rí o? Ayé ń Gbogbo wa ṣẹ́jú. ló lé inú ẹni à ń ṣe é gún lélẹ̀ òrìṣà kan wà nílé baba ńlá yín. Don't, in your father's house, there are so many idols there, blinking their eyes at you. Ọ̀gá rẹ̀ jàre pásítọ̀. À ẹ̀ tè lọ. They are optimistic that you've not gone so far, Sọ́gàn à ń ṣe pítà. that you are coming back. Àmọ́ mọ̀ ti lọ lọ́jọ́ wọ́n yín ti pẹ́. Sometimes they will even tell you that you are still coming. Pé kìíní ìlàjọ ní. devil has never lost Àwùjọ lélẹ́yìí mọ́. They still reserve, probably reserve your portion there. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. May the Lord help us. Abẹ́ẹ̀rí. So kò pẹ́ tí Nebukadnezar padà sí di nǹkan ẹ̀. Later, in a short while, went back to Ẹ wá máa wò ó. Ẹ jẹ́ kí n lo èdè bíi méjì kí ẹ torí àkókò mi lọ. Nígbà tí wọ́n ó dá ọjọ́ ẹsẹ̀ ìkíní ẹ̀ka yẹn ẹ̀ka ẹsẹ̀ ìkíní yẹn dáadáa kí n tó bọ́ sẹ́sẹ̀ èkejì. Ẹ tún kà mo fẹ́ méjì kan jáde kí n tó bọ́ sẹ́sẹ̀ èkejì. Ó gbé ère. Yes. rẹ̀ jẹ́ 60 ìgbọ̀nwọ́ Bẹ́ẹ̀ni. àti ìbú rẹ̀ jẹ́ ìgbọ̀nwọ́ 6. Ẹ ti tán. ó sì gbé e kalẹ̀ ní pẹ̀tẹ́lẹ̀ dúrà Bẹ́ẹ̀ni. ní ìgbèríko bábélì. Bọ́ sí ẹsẹ̀ èkejì.
nígbà náà Nebukadnesari ọba ránṣẹ́ lọ pé àwọn ọmọ aládé, àwọn baálẹ̀ àti àwọn balógun, àwọn onídàájọ́, àwọn olùṣọ́ ìṣúra, àwọn ìgbìmọ̀ àti àwọn ìjòyè àti gbogbo àwọn olórí ìgbèríko láti wá sí ìyàsímímọ́ ère tí Nebukadnesari ọba gbé mo kalẹ̀. ń bọ̀ ń bẹ̀ yẹn kí n tó lóbi ìyàsímọ́ ère ẹ rí i pé ère tó máa ga tó ilé yìí tó ń gbé kalẹ̀ sí dúrà yẹn wọ́n gbọ́dọ̀ fi kẹ́nẹ́ kan support ẹ̀ kó tó máa wò àbí bẹ́ẹ̀ kọ́ tá a dúró pàǹpà tí gbogbo ayé á máa wólẹ̀ níwájú ẹ̀ tá a máa forí balẹ̀ fún. Now, you know the image was erected on a plain ground. And because of the height and the size, it must be supported firmly. So iṣẹ́ as not ọwọ́ to collapse. ènìyàn ní ère. Idols or images gbogbo are ohun téèyàn máa ń man's sìn handiwork. tó bá ti jẹ́ iṣẹ́ ọwọ́ ènìyàn iṣẹ́ lè dòrìṣà iṣẹ́ àtijọ́ ilé ìdòrìṣà kódà Every human handiwork is iṣẹ́ idol. ọwọ́ ènìyàn Even your secular job can become iṣẹ́ an ọwọ́ idol. tí tó bá ti ń gbàjọsìn tí ó ti ń If gbàjọsìn you're tó anything that gba gbogbo nǹkan that lọ́wọ́ takes ẹ̀. God time from you and become an idol, an idol. Psalm 115 Psalm 115 In Psalm 115, bí òrìṣà láti wá we Everybody came be from born. idolatry. ẹsẹ̀ kẹrin sí ìkẹjọ 115 ẹsẹ̀ kẹrin The idols of the nations are silver and gold, tí o ti gbọ́ kí ni Fàdákà. wọ́n pè é? silver àti and wúrà gold, táwọn á fi wúrà ṣe wọ́n á fi fàdákà ṣe. the work of man's hands. They have mouths, but they speak not. iṣẹ́ kí ni wọ́n pè é? Men's iṣẹ́ hands. ọwọ́ Ọlọ́run The work of men's iṣẹ́ ọwọ́ hands. Ọlọ́run. The work of men's hands. Fàdákà àti wúrà lè ère wọn, iṣẹ́ ọwọ́ ènìyàn. They have mouths, but they speak not. Eyes have they, but they see not. They have ears, but they hear not. Noses have they, but they smell not. Jeremiah orí kẹwàá ní gbígbé ni wọ́n ń gbé wọn. Jeremiah chapter 10 said that they are ó being ní wọn ò born. They lè are being ṣe carried. rere They kan can't do good wọn ò nor lè ṣe ibi kan. nor evil. They are handiwork of wọ́n man. tẹ̀sẹ̀ kẹta ẹsẹ̀ kẹrin Jeremiah orí kẹwàá gbígbé ni wọ́n ń gbé wọn. They are being Nítorí born. asán ni ìlànà àwọn orílẹ̀-èdè. bẹ́ẹ̀ ni Nítorí igi tí a ké láti igbó ní iṣẹ́ ọwọ́ oníṣọ̀nà àti ti àáké. Wọ́n fi fàdákà àti wúrà ṣe é lọ́ṣọ̀ọ́. Wọ́n fi ìṣó àti òòlù dì í mú kí ó má lè mì. Wọ́n nàró bí igi ọ̀pẹ, ṣùgbọ́n wọn kò fọhùn. Gbígbélé à ń gbé wọn kí ni wọ́n ti ń ṣe. nítorí wọn kò lè rìn. ẹ̀yin náà rántí dragoni kí ni wọ́n ṣe ń ṣe dragoni. Remember Ew. Dagon, the prime ee o idol what did you of Gbé kí ni wọ́n the ti ń ṣe. Philistines. ìgbà tí wọ́n gbé síbi àpótí ẹ̀rí kí ló ṣẹlẹ̀ sí ó kọ́kọ́ When ṣubú. Dagon was placed beside the ìgbà tó máa yá ark of the covenant, ọwọ́ he já fell. ẹsẹ̀ já Eventually, ìtàn já it got àwọn broken to olórìṣà pieces. wọlé dragoni ìjọsìn mọ́. The Torí Ọlọ́run wọn worshippers ti gbé never lọ́wọ́, ó ti entered gbé there lẹ́sẹ̀. again to worship. ọlọ́run tí à ń gbé God that ṣé òun là ń is sìn ṣé òun lọ being ń carried sìn ọlọ́run tí about. ò fọhùn God that cannot talk. mo ní kò ṣe It cannot talk. kí mo ní kò ṣe It ó cannot talk. létí kò He has gbọ́. ears, he cannot hear. Báálì Bell, rán iná sọ̀kalẹ̀ send fire from on high. gbọ́ Báálì Hear, bell. Èlíjà ní ẹ ké dáadáa Elijah mocked them and said, bóyá cry louder. bóyá lọ sẹ́rìn àjò Maybe he ó lè máa traveled. sáàbù siesta o Maybe he's resting. ọlọ́run tó ń sáàbù siesta God ṣọlọ́run that yẹn sáàbù siesta rests. dáhùn ṣọlọ́run tí wọ́n ń sáàbù Is siesta our God resting or kì í sùn sleeping bẹ́ẹ̀ ni kì í He never tó sleeps. gbé. or slumbers? shout hallelujah iṣẹ́ ọlọ́run tó ń travel iṣẹ́ ọlọ́run tó ń gbé. He never ó ní traveled or ọlọ́run carried. gbogbo tí ayé ń gbé tí òṣù ló dá àwọn àtàyè ẹsẹ̀ kọkànlá Jeremáyà yẹn ó ní wọ́n á ṣègbé lójú ayé Only God that does not create heaven and earth shall wọ́n á perish parun out, wọ́n á parun lójú ayé shall pátápátá. perish out of under the Thus heaven. shall you say to them, the gods who did not make the heavens and the earth shall perish from the earth and from under the heavens. ọlọ́run kọ́run tẹnikẹ́ni bá gbé kalẹ̀ tí òṣù ló dá ayé àtọ̀run ó máa parun. Any God established by man which did not create heaven and earth shall perish. shout hallelujah.
lórí àkókò mi tẹ́ bá lọ sọ́dọ̀ bàbá Àìsáyà ti ẹ̀ ṣàlàyé ẹ̀ dáadáa. Go to book of Isaiah. ìbá ṣe gbẹ́gi léèrè ìbá ṣe gbẹ́rin léèrè Whether Àìsáyà tó gbogbo ẹ̀ the asán lérí iron asán. cast or those who scalp ẹ bá wo wood 44 or rocks. ẹ bá wo 40 tẹ́ bá wo 44 yẹn láti ẹsẹ̀ kẹwàá ẹ rí bí Àìsáyà ó ní wọ́n á fi kọ́mpásì yá wọ́n á ṣe rìbìtì. The book of Isaiah 44:10-20 explained how artistic it could be. kí ló fa wàhálà ní Éfésù? What do you think that caused problem in èrè Ephesus? ni It was images. èrè ló fa wàhálà. Images caused àwọn the tó ń problem. gbà èrè wọ́n ní wọ́n fẹ́ gba ẹ̀jẹ̀ lẹ́nu wọn. Some people had images that Paul wanted to deprive them of their olórí benefits. oníṣọ̀nà ló kérò jọ ó ní ẹgbọ́ àníjẹun mọ́ o. The copper and the gbogbo èrè tá à ń copper gbẹ artist, tí gbogbo ayé ń bọ̀. he said that Paul ní kì í ṣe Ọlọ́run. this man will ọkùnrin ti gbàjẹ́ lẹ́nu wa o. dethrone our sources ìgbà tó wá of sí yẹn income. wá fi yẹn ó ní òrìṣà ńlá tí gbogbo ìlú ń bọ òrìṣà dáínà tí gbogbo ìlú ń bọ wọ́n ti ní kì í ṣe Ọlọ́run tàbí ò mọ̀ pé òrìṣà tó sọ̀kalẹ̀ tí bẹ́ẹ̀rì gbé sọ̀kalẹ̀ látọ̀run fún akápá bọ̀. That Paul was against Diana, one of the gbogbo central ìlú dìde idols great of the is people in Diana Ephesus. great is Diana great is They Diana. rose and were praising Diana as their own central god. tẹ bá gbọ́ bọ́ sọ pé Allah is great Allah tẹ bá ń gbọ́ báyìí ẹ lọ ka who is this Allah ó ti wà online even free I have it on my library online tó bá jẹ́ pé kì í ṣe online library màá fún yín but it's free go and read it it's just one of the idols there one. If you study who is this Allah, you discover that Allah is ẹni tó not kọ̀wé our yẹn God. bóyá wọ́n declare fútu agbẹ́kápá Mure. àtàbẹ́ ẹni tó kọ satanic verses náà wọ́n náà máa pa mẹ́rin kan ti rí pa. The same man that wrote satanic verses, a strongly metaphoric text. Ọlọ́run tí ò dá ayé àtọ̀run. Any God that did Gbogbo not ẹ̀ ló create máa heaven parun. and earth shall Gbogbo ayé perish pátápátá. out of heaven. ṣùgbọ́n nísìnyí But now, ọ̀gọ̀ọ̀rọ̀ ògbéèrè tí a fojú rí kalẹ̀ mọ́. visible idols are no more prominent. ká bọ owó ká bọ owó Worship ká money. bọ ṣẹ́ ká What? bọ ènìyàn Worship ká human bọ beings. ọmọ ń Worship dọlọ́run children. wa Children are ọmọ tẹ̀ becoming ń dọlọ́run wa our kì í tẹ̀ pẹ́tọ́ idols. ọmọ ń dọlọ́run. ọmọ lòrìṣà kúnlẹ̀ bọ. We worship children today. ẹ jẹ́ kí n sáré summarize ẹsẹ̀ ìkejì àti kẹta tí àbádé kẹrin àti karùn-ún mo ti sọ mo yàn sílẹ̀ níbi ìparí ẹ̀kọ́ yẹn pé a máa wo ẹ̀kọ́ yẹn tó bá yá ẹ jẹ́ ká sa ẹsẹ̀ ìkejì kẹta yẹn. Nígbà náà yes nígbà náà Nebukadnesari ọba ránṣẹ́ lọ pe àwọn ọmọ aládé àwọn baálẹ̀ àti àwọn balógun àwọn onídàájọ́ àwọn olùṣọ́ ìṣúra àwọn ìgbìmọ̀ àti àwọn ìjòyè àti gbogbo àwọn olórí ìgbèríko láti wá sí ìyàsímímọ́ ère tí Nebukadnesari ọba gbé nígbà kalẹ̀. yẹn èsì rédíò Remember then there was wọ́n no gbé Korea wọ́n gbé àwọn no wireless aláwògbó communication network, radio. kókókókókó wọ́n lọ sí gbogbo ibi town criers will gbogbo go province of everywhere Babylon bó ṣe to tóbi tó. herald the news. pé Babylon ti ṣẹ́gun sẹ́lẹ̀ gbogbo orílẹ̀-èdè ibi tó ṣẹ́gun náà ti máa pariwo náà máa rọ́ Korea lọ́kùn All the provinces of Babylon. We are made to know gbogbo àwọn èèyàn pàtàkì important personalities and gbogbo àwọn ọmọ ọba dignitaries, àwọn ọmọ aládé princes, àwọn lords, adájọ́ judges, oníṣẹ́ councillors oníṣẹ́ ìṣúra ṣẹ̀rí ẹ̀rí mọ́ ṣe kó wọn jọ síbẹ̀. so many political leaders, spiritual leaders, everybody from all provinces fún ìyàsímímọ́ ère. for the dedication of the idol, of the image. mo kàn wó mo ronú lé lórí díẹ̀ I thought ibi tí mo much parí ẹ̀ sí on pé it. tí I gbogbo wọn bá ended wá it sí on ìyàsímímọ́ ère that if all of them come to the dedication of tán this, gbé kalẹ̀ tí gbogbo image. wọn pátápátá who are you not to worship God who are you
láti má tẹríba fún Jésù olùgbàlà ẹni tó dá ayé àtọ̀run. Ìrètí ò dá nǹkankan tó ní If kálukú these dẹ̀. important dignitaries They could come responded. to worship vanity, then what of you that is worshiping the living God? Why shouldn't you do it properly? A máa débẹ̀ ẹ̀ẹ́dì bọ́n ṣe gbogbo wọn wọlé tán ni. A máa They débẹ̀. bowed at a command. Tí àṣẹ bá jáde wọn á lọlẹ̀ wò. Immediately a command proceeds, Àwọn àánú ṣọ́ọ̀ṣì á ní They bow. ẹ jẹ́ ká jọ́sìn. but in the church, máa ṣe if bí you Ádámù. are asked to worship God to praise, you became moody. Who there should not worship Christ as the king? Let's say it's very important to worship Jesus Christ as Lord and King. Yẹ́n fi bẹ̀rẹ̀ lọ́dọ̀ wòlíì Àìsáyà Isaiah chapter 40 ẹbẹ̀ lẹ́sẹ̀ kẹ́ẹ̀dọ́gbọ̀n ẹ̀ka dé 29. Ìbéèrè ló béèrè lọ́wọ́ wa. He asks us question. ǹjẹ́ ta 25. ni ẹ̀yin ò àfi mí wé Ta lẹ̀ ẹ́ fi mí wé ìbéèrè yẹn gan mo fẹ́ ká tàbí ta lè mí ò bá dọ́gba Ta ló máa bá Ọlọ́run dọ́gba? To ní whom ẹni mímọ́ then? wí Owó ni, ipò wa ni, ọmọ wa ni, Whom do you ọba liken kan. God to? Ẹni Your kíkú kan la children, máa your fi bá dọ́gba. position, or anybody, or any image, or children? To whom then will you liken me, that I should be equal to him, says the Holy One? Ta ló ikú ọ̀rẹ́? Ta ló lè dúró lẹ́bàá rẹ̀? Who can stand beside him? Ẹni kíkú kan ni. Quality. Anybody? Ẹni tó kọ 6 and 7 book of Moses. Even the writer of the 6 and Ó ní 7 tó ń book bá of kú Olúwa Moses, jíǹde. He said that if he Ara died, pa ó fọ he will rise yẹ́kẹ́yẹ́kẹ́. again. He was spirited in Ìwé tó ń pieces sọ àwọn by máa ń dá thundering. wèrè lónìí. The book Wèrè, had wèrè, tó bá kà wá já turned wèrè. people into a terrible cultic celebrations. Kódà today. inú ìṣí ìgbà mo wà lọ́dọ̀ inú ìṣí ni níyè nínú ẹ̀mí lẹ̀mí máa jẹ́ kó yé mi pé tí ìwé 6 and 7 book tó bá wọ ilé kan ibi a máa bá lẹ́yìn ibi kan máa bá nulẹ̀ ibi tán bá gbé ìwé yẹn sí. I got the Ìwé revelation pátápátá. while I was young that any house Tó bá gbé that wọlé kan ibi a bá lẹ́yìn. accommodates such book will cease to prosper and succeed. Evil will be celebrated there. Kò ṣeé ṣe ní No way. oníṣẹ́ lòun á jí ni ara pa. Said that he will rise again. He was split into pieces by thunder. Ṣó lórí orílẹ̀-èdè kan Nebukadneza ṣó ṣe fi òun gan jọ́sìn àgbàbádébẹ̀lẹ̀ We talk about political leaders, wọ́n fún ní lẹ́kṣọ̀ presidents of nations. ọmọ ìrírí ni kì í ṣọmọ ọ̀rọ̀. Nebuchadnezzar Kò yẹ ká happened yìn to dọ́mọ be ìrírí a o. child of experience. Kò yẹ God, kẹjọ́ ọmọ ọ̀rọ̀ ọmọ kí ni mo you're pè supposed to ọmọ take ìrírí kí ni mo to pè experience. tí o bá wọgbó kò ní mọ̀ kó lu onìkan ní Ọlọ́run. If he didn't ẹ̀kọ́ tí dwell Daniel in ṣe the bush for 7 years, kò wọlé he ẹ̀kọ́ wouldn't wọlé have ẹ̀kọ́ wọlé magnified ẹ̀kọ́ God. wọlé àwa ìjọba wa ó yá èrè. All other yẹ teachings kí- cannot work except he Kúrí has ẹ̀ bá an pé experience. wọ́n sọ fún nínú ìsọtẹ́lẹ̀ nínú ìran tán fi hàn pé ìwọ orí wúrà ìjọba kan tó máa dìde lẹ́yìn rẹ̀ ó wà títí ó máa lọ láìpẹ́ a máa gbé ìjọba ilé eléyìí tí ò tó ọ lọ́wọ́ gbogbo ẹ̀ a máa bàjẹ́ lọ tiẹ̀ ló dáa jù a ò ní rí mi lẹ́yìn rẹ̀ tó dáa bẹ́ẹ̀ tiẹ̀ ṣé kò yẹ kó bẹ̀rù. He was told in the dream that he happened to be the head of gold, and the kingdom that will succeed him will become silver, depreciating gradually. He's supposed to fear God. ẹ̀kọ́ ìwọlé tàbá wà lábẹ́ ẹ̀kọ́ a máa ń jọra wa lójú ẹ̀kọ́ ìwọlé. Sometimes we happen to be self-confident and overestimate our lives instead of allowing the word of God to flow into our system. mo tún sọ kí gbèrègà má gbé ẹnikẹ́ni wọ̀ I am saying that nobody should be proud. mo yá èdè Paul lò kí ni ẹ ní tí o ṣe pé wọ́n fún un. What do you have that you were not given by God? ta ló kó ìjọba lé Nebukadneza lọ́wọ́ Who handed over the kingdom Ta to ló kó ayé lé Nebuchadnezzar? lọ́wọ́? Who handed over the world to him? ta ló yẹ kó jọ́sìn sí Who do you suppose Eh? who do you supposed to worship? ta ló gbé dégbò tó Is it wà not God that gave that him? he was able to conquer Israel a nation that cannot be conquered Pé ó lè orílẹ̀-èdè ṣẹ́gun tẹ́nikẹ́ni ò Ísírẹ́lì. borí rí o kó Israẹli sí abẹ́ tí ẹnikẹ́ni ò borí rí tóun gan mọ̀ pọ́lọ́ ló kó léwu lọ́wọ́
For him, he was persuaded that God handed over Israel to him, and yet he didn't give that ó God ránṣẹ́ due sí honor. Jeremiah wòlíì. He sent Ó to dẹ̀ fi Jeremiah Jeremiah the gbogbo prophet. ọ̀rọ̀ tó sọ nípa ìlú yìí ló ṣẹ. He said, Ó mọ̀, all the ó mọ̀. prophecies you prophesied about this Ó ní kí ló country, ń fẹ́ Jeremiah. God fulfilled. Ṣé kò yẹ kó bẹ̀rù? He's supposed to be Ó mọ̀. afraid of God, to fear God. Tọ́lọ́run bá ń gbé nǹkan ṣe nípasẹ̀ rẹ. If God Tó ń ṣe does nǹkan. something Má jẹ́ through kó rí ẹ you, wú o. Tó bá ní material things, má jẹ́ kó rí ẹ overthrow wú o. God. Don't, Tọ́lọ́ bá ń fún ẹ ní Whether kìnìkan, you má are jẹ́ in kó rí ẹ wú possession o. of Má jẹ́ kó rí ẹ wú o. material Má jẹ́ kó rí ẹ wú rárá. don't be overwhelmed by them. Parí ẹ̀ bí èdè mi tí mo fi ń jọ́sìn lójoojúmọ́. Ọlọ́run tó ń fúnni lóhun gbogbo láti. End it with the fact that God has given us all things to use. Kìlọ̀ fún àwọn tó ní ọ̀rọ̀ láàrin. Warn those who are rich among Kán you má gbéraga. that they should not be Kán má proud. gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ àyè. They should not depend on Bí kò ṣe uncertain Ọlọ́run riches, but Tó on ń the fúnni lóhun living gbogbo God láti. that give all things for us to use. Tálẹ̀ ẹ fi mi wé. Whom do you Kẹ́ ń bá liken Àìsáyà me díẹ̀ ká lọ lé. to? Ó yá, Àìsáyà lẹ́ ń kà. To whom will you compare me? Bẹ́ẹ̀ni. Or who is my equal? Says the Holy One. Lift your eyes and look to the heavens. Who created all these? He who brings out the starry host one by one. Ó ti tó. Àbó òrùn lẹ máa fi wọ́ lọ́rùn. Is it the sun that you Àbóṣùpá. liken to God, or the star, or the Abẹ́rẹ́ àwọ̀. moon, Àbí ọba kan. or any king of the world? Èkéne Tímótíù. Mo kàn fẹ́ ká Timothy. jọ́sìn díẹ̀. Ó tó máa lọ lé. Èkéne Tímótíù orí ìkẹfà. 1 Timothy Ẹsẹ̀ chapter 6, kẹẹ̀ẹ́dógún àti kẹrìndínlógún. verse 15 to 16. èyí tí yóò fi hàn ní ìgbà tirẹ̀ Bẹ́ẹ̀ni. ẹni ṣíṣe olùbùkún àti alágbára náà kan ṣoṣo. Ọlọ́run olùbùkún. Wíbẹ̀ He kí is n the gbọ́ lẹ́nu blessed rẹ̀. God. ọlọ́run olùbùkún The blessed Alágbára God. náà kan ṣoṣo. The only Alágbára náà blessed kan God. ṣoṣo. Tí o gbà pé Ọlọ́run ni olùbùkún. Do you believe that God is the Mo ń bèrè blessed tí o gbà God? bẹ́ẹ̀. Do you believe that? Èé o. mo gbà bẹ́ẹ̀. O gbà pé òun ni alágbára náà kan ṣoṣo. Do Yes. you believe he's Ọba the àwọn only ọba. potentate God? Èṣù lágbára, ṣó lágbára. The devil has Àwọn power. àṣìṣọ́ọ̀rọ̀. Alágbára náà kan ṣoṣo kò ní èkejì. The only potentate God. He has no rival. Ta là á fi wé? Whom do Look at you God. liken? Jẹ́ kó máa kalẹ̀ nú ọkàn rẹ̀. Òun nìkan ni alágbára. Wíbẹ̀ ìwọ nìkan ni alágbára. He is the only Ìwọ nìkan ni potentate Ọlọ́run God. olùbùkún. You are the only Ìwọ nìkan ni blessed God. alágbára náà kan You are ṣoṣo. the only potentate Only God. one, the only one, the only one. Jésù Olúwa wa. À ń ka bẹ́ẹ̀lì ni o. Bọ́ sí Sam. Ẹ̀mi ka Sam dé ọ lórí. Torí àkókò mi ti lọ. Yẹn ka Sam dé ọ lórí. Bá bọ́ sí Kólósè àpẹ́ mi díẹ̀. Yẹn ka Sam dé ọ lórí. Psalm 104. Ẹ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ ìkíní. fi ìbùkún fún olúwa ìwọ ọkàn mi Bẹ́ẹ̀ni. olúwa ọlọ́run mi ìwọ tóbi jọjọ Àbí kò tóbi. ọlá àti ọlá ńlá ni ìwọ wọ̀lé aṣọ Bẹ́ẹ̀ni. ẹni tí ó fi ìmọ́lẹ̀ bóra bí aṣọ Bẹ́ẹ̀ni. ẹni tí ó ta ọ̀run bí aṣọ títa Bẹ́ẹ̀ni. ẹni tí ó fi omi ṣe ètìgé àjà ìyẹ̀wù rẹ̀ Bẹ́ẹ̀ni. ẹni tí ó ṣe àwọ̀ sánmọ̀ ní kẹ̀kẹ́ rẹ̀ Ṣé ẹ lè gbé ní ìṣẹ́jú méjì? Ó fi ìmọ́lẹ̀ bóra bí aṣọ ẹni tó ta ọ̀run bí aṣọ títa ó fi omi ṣe ti àjàyẹ̀wò rẹ̀ ó ṣe àwọsánmọ̀ ní kẹ̀kẹ́ rẹ̀ mo mọ̀ pa lágbára alágbára ni mo mọ̀ pa lágbára ni kábíyèsí o ọba
ó tóbi alágbára ni. Revelation chapter 4, 8, 9, 10. Ẹ jẹ́ nǹkan díẹ̀. Jẹ́ nǹkan díẹ̀. Tó bá tiẹ̀ wo sí ìyẹn gan wà. Wàá jọ́ sìn. àwọn ẹ̀dá alààyè mẹ́rin náà tí olúkúlùkù wọn ní ìyẹ́ mẹ́fà Kí ni wọ́n ń wí? kún fún ojú yíká àti nínú Bẹ́ẹ̀ni. wọn kò sinmi lé ọ̀sán àti lé òru Láti máa wípé mímọ́, mímọ́ mímọ́, mímọ́ mímọ́ mímọ́. olúwa ọlọ́run lódùmarè. nígbà tán wí bẹ́ẹ̀ tán kí ni àwọn kan àwọn yòókù ń ṣe àwọn àgbà mẹ́rìndínlógún ń ṣe. nígbà tí àwọn ẹ̀dá alààyè náà bá ti fi ògo àti ọlá àti ọpẹ́ fún ẹni tó jókòó lórí ìtẹ́ tó wà títí. tí ó ń bẹ láàyè láé àti láéláé. kí ni 24 ń ṣe. àwọn àgbà mẹ́rìnlélógún náà sì wólẹ̀ níwájú ẹni tí ó jókòó lórí ìtẹ́ wípé wọn a sì tẹríba fún ẹni tí ń bẹ láàyè láé àti láéláé wípé wọn a sì fi adé wọn lélẹ̀ níwájú ìtẹ́ náà wípé olúwa ìwọ ni ó yẹ láti gba ògo àti ọlá àti agbára. báwọn kan ti sọ pé mímọ́ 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 làwọn kan sọ pé ìwọ ló yẹ. kábíyèsí ìwọ ló yẹ ó yẹ ọ́ ìwọ ló yẹ láti gba ògo ìwọ ló yẹ ìwọ ló yẹ ìwọ ló yẹ ìwọ ló yẹ láti gba ògo. àkókò mi ti lọ. nítorí pé ìwọ ni ó dá ohun gbogbo pátá àti nítorí ìfẹ́ inú rẹ ni wọ́n fi wà tí a sì gbogbo dá wà wọn. fún ètò. Amen. mo wà láyé tọ́lọ́lọ́run lé fún mi ìwọ ń kọ́. I am alive because Ew. God has a plan for mi ò me. wáyé pangolo mi ò wáyé asán. I am not Ó ní yet mi lọ́kàn saved. ló ètò You ẹni mo have fi me wáyé. in mind. lọ́jọ́ sìkà tó lọ lé bó bá ní o tóbi o tóbi o tóbi The Lord, o you are dára great, you are èdè tó good. bá lè lò wọn náà jọ́sìn You tani ò are ní good. jọ́sìn. You are good. You are marvelous. mọ mímọ́ olúwa àwọn ọmọ ogun àgbé ọ̀gá gbogbo ayé kún fún. Bọ̀ ní gba ọpẹ́ wa. Ẹ̀yin la máa bọ. Ẹ̀yin la máa yìn. Ẹ̀yin la máa dé bá. Àwa náà lẹ́ máa bá gbé. A fi ìyìn fún yín. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́. Kó máa bá gbogbo wa lọ. Láti sísìn ìlọ àti títí láéláé. amen.